Praise God. Mama, kini Olorun fun yin lojo ti ni lati fi bo wa. Hallelujah. Amen. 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 O si o ti o je mu pe o wa leni Olorun. Ati gbagba pe ni pa so ti a fe gbo ni Oluwa ni oju oro mi. Ni pa oro do ti mo nka ni lu bi lady ni Oluwa ni oju oro mi. Ni pa gbogbo Oluwa su ti mo ti gbo Oluwa ni oju oro mi. Ẹni tí Ọlọ́run bá ti lọ jú ọ̀rọ̀ ẹ̀rùn lógege, ẹni bẹ́ẹ̀ lórí àánú gbà, ẹni bẹ́ẹ̀ ni májẹ̀mú máa ń ṣe fún. Bí Ọlọ́run bá ti dìbò sí ọ̀rọ̀ ẹ, kò sí ohun tí ọ̀tá lè ṣe. Bí Ọlọ́run ò bá ti dá ẹlẹ́jọ́, ẹni bá dá ẹlẹ́jọ́, ó ń dá ẹ láre ni. Gbogbo ti ní gbogbo ẹni tó bá ti fẹ́ dá mi lẹ́jọ́, ó ní wọ́n wá sí tòsí tó bẹ́ni tó ń dá èmi láre. Ó ń bẹ níbi tí mo ti ń sọ̀rọ̀ yìí. Ó ń fẹ́nu ọ̀mẹ ìyẹn fi hàn pé bí a bá ti fọ́rọ̀ olúwa tí à ń wùlò lẹ́nikẹ́ni bá fẹ́ dá wa lẹ́jọ́ ọjọ́ wa fi máa dá wa ní ààrẹ mi. Èmi gbàgbọ́ wípé ní oyún òní yìí a rí tiwa ṣe. Let me welcome everybody to this prayer conference which I know is a service on its own. I appreciate you. I celebrate everyone listening to me. Thank you for allowing me to bring the word of God to your doorstep. Here I'm Prophet Dr. Prince T. Atibuke Atiobu Remises, the set man of Sick and Fed Ministries and the Pride Valley Prophetic Church worldwide. I bless the name of the Lord for everything for you and for myself and for Prince FM Radio, where reach out to you and for everybody that is working at the Prince FM Radio. God bless you. To those pastors that came with me directly, which is blessed. Hallelujah. Amen. Today we will diversify a little bit because of the vision I saw. What I have in mind to bring to us is divine advancement, that you just need to move forward whatever it is. But God has given me another thing this morning. About 30 to 35 minutes of my living hope to come here. So I had to go to the book of Joel to check. I saw a lot of locusts. God told me that he used locusts for judgment, that he's going to judge our enemies. So I had to take my Bible even and when I was inside the book coming here to check what is in the book of Joel and the two other places for locusts. But when I'm about to locust there, it's true the locusts. Èsù ni locust. Adébọ̀ wù pé ó máa ń pa nǹkan jẹ́ ni. If God can use it for judgment, I'm sure. And I want you to have peace in your heart that whosoever poses to be your enemy will be judged by God. Unless the person repents and move backward from you. If we look at the life of the Israelites in Egypt, we see that for so many years they were in one spot. Maybe you are hearing me. For so many
years, so many months, so many weeks, you have been in a spot. Over this, why do you find it difficult? You have been praying to God, you have been fasting. You find it difficult to move forward. I'm telling you this morning that when it is time for this elder to move forward, remember that fail still pursue them. Anybody that pursues you is a pursuer, and the pursuer must be destroyed. Either they like it or not, I'm speaking as an oracle of the Almighty that all our pursuers will be pursued by the angels of God and we will destroy them. In the mighty name of Jesus. Hallelujah. So we are basing our prayer on this locust thing. Hallelujah. So in the book of Joel, I just found out that from Joel chapter 1, verse 4, that locusts are enemies, are insects that gather together like cabin. So that I'm about to soak your band of you. Omi pe locust ma n loju ogun yen. O ma ba eyan gan jagun. Yato si pe Olorun lo as judgment. O ngo ma ba iraye eyan jagun. Anybody can be locust of your life o. Anybody. Any blood relation. Anybody that when you are happy, they are unhappy. To ba ti ri e pe inu e dun. Inu wa baje. They are the end, they have to do. Anybody did do way a panyani. Kini kemi che pa ebe yobuni. Kini a woman baba Josephu. Bongo tonche ta. Obuni. So anybody can be the cost of your life. Any top that I talk on can be the cost of your life. So by the power of the Lord, the Lord has what you can do more here. Amawo wupe a emi ko de to. Awon ni adabi adabi niyan. Adabi ti o ba se mi ni mo wa fun. Adabi ti o ba se mi ni mo fun lo je. Adabi ti o ba ni ti o ba dowo si owo school we. Ti o wa ti o wa bo pe su ba o ba koko.